Mo wo itan are ona Kakanfo Afonja 1 eti baba wa pitan so mo de ri pe won soro nipa Kogi abe ti gbagbe pe awon Yoruba wa ni Kogi popularly known as yagba awara yagba abi okun abi awon ara kaba ti won mo si kaba ki se kaba nikan o kaba wa mo power ere wa eri wa egbe wa te ba fe lo si lorin te fe lo si lorin lati lokoja ko si ke ma gba egbe koja kaba koja egbe lo si lorin e ba de nbo lati lorin te fe lo lokoja ko si ke ma gba beyen koja. But oh yeah, mi lenu wipe awon baba wa won se corner legbe wa won ti e soro nipa ibe yen rara ki lo de ti won fi soro nipa ibe yen se a ki se Yoruba ni abi a ki sara yin around 1981 ti mo ba ran ti mo si jomode ngba yen igba yen ni IBB to pin wa ku labe Kwara abe Kwara la wa tele to tori ote ote awon olori wa to wa nbe yen ni won fi gbe wa ko labe Kwara ti won de gbe wa lo sabe Kogi ti won pin wa si pinle Kogi ti won da wa po pelu awon igbira ati awon igala ati awon basa a de ki sara won ede wa ujora won ede wa ujora won rara eleyi de ti wa di soro fun wa nitori wipe won te kawakun ko si soruko mi tan je ju oruko Yoruba nbe yen lo asa ti se wa gbogbo e ti Yoruba ni inu mi o ba dun ti awon baba wa tan ba le soro nipa itan area yen bawo ni awon eyan wa bawo na se de be yen tori mi o mo tan be yen mi o mo bi won se de Kogi inu mi o ba dun tan ba le soro nipa itan yen.